Abẹ́fẹ́ Ọ̀gẹ́, ọmọ wọn nírí alálùbọ́sà, owó bàbá Ẹdúnjọbí, olówó orí ọkọ̀ Queen Benuwet, àǹtí Àdùkẹ́ tèmi, Àdùsky baby, Àpòkẹ́wà, ọmọ wọn lẹ́kìtì ilé HOD fún gbogbo banking and finance department pátápátá nílé ẹ̀kọ́ gbogbo ṣe tìlú rèé. Ẹ̀yin èèyàn mi, sẹ́yìn náà wá rí pé ẹni ńlá ọkọ ẹni ńlá ni. Àwọn eléyìí ń fọwọ́ ṣàánú kí ló dé? Azin ọkọ kọ́ ẹbí mọ́ra, aya kó ara mọ́ra ni. Gbogbo èèyàn lọ́rẹ́ tí wọ́n. Reason nìyẹn tí mo fi ń ta yìí fún wọn nítorí pé wọ́n ti fowó ra yìí lọ́dọ̀ tèmi Adùn Èdè. Happy birthday, Honourable Justice Oyèbíyì Abẹ́fẹ́. Ọdọọdún là á mọ rí ọwọ́ bí ìran. Ọdún ló fi mọ́ ọyin dún. Ó ti ṣe tọdún yìí náà, Popsi Mọ́tíláyọ̀ wá ṣe tẹ̀mí ìtòwó tọmọta ìkú baálẹ̀ ọ̀rọ̀. Justice Ayọ̀túndé, àní fọdún kan wọ́n ọtí láàrin wa, òní bá wọn nájà wẹ́rẹ́wẹ́rẹ́, òní bá wọn nájà wàràwàrà. Lílọ bíbọ̀ rẹ̀ òní báráyé nú, ẹni bá wá ní o má lọ lọ òní dé bá lógun Ọlọ́run. Ìrìn àjò téèyàn lọ tí òní dé, Elédùmarè òní jí o bá wọn rìn. Òní kú àjò bí èéfín. Justice Oyèbíyì, òní tẹnugbọ́ bí ọwọ́. Ẹjọ́ tẹ́lẹ́dùn á ti parí náà mọ̀ gbé wọ́dọ̀ rẹ̀, òní ṣìwì, òní ṣìsọ. Nídìí iṣẹ́ rẹ̀ òní kàgbákò aburú, ó mọ̀ rí wí, ó sì mọ̀ rí sọ. Dádì Mọ́tíláyọ̀, òní fàìsàn lògbà, Elédùà òní jí o gbé yàrá wòran. Olówó orí ọkọ̀ Àdùsky baby, àárín ìwọ àtàdùkẹ́ òní dàrú, ẹ pẹ́ fúnra yín lógun Ọlọ́run, iná ọ̀fẹ́ tó ń jó èṣù òní bomi pa. Ẹjọ́ jẹun ọmọdọ́jú alẹ́ ni. Ńlẹ́ òjàre ọmọ wọn nírí alálùbọ́sà, ọmọ òye níran. Abẹ́fẹ́ wọn lẹ́yìn ló máa là lọ́jà bí Òṣùmàrè, ọmọ arẹ́rìn abàjà. Dádì Mọ́tíláyọ̀, wọ́n ní wọn lọ mẹ́kùn níbà. Abẹ́fẹ́ Ọ̀gẹ́, nílé bàbá ilẹ̀ ti lọ́dọ̀ mẹ́rìndínlógún, arámọ̀ká tí kẹ́tọ̀ òjò tẹ̀rùn. Abíyamọ tí sọmọ ẹ̀ lóore, Justice Oyèbíyì ṣèmi náà lóore o, nítorí pé ọmọ rẹ̀ mọ̀ ó ṣe àti pé òre lẹ́ṣẹ̀ ńlẹ̀ bàbá tóbi yín lọ́mọ. Mo kí o jàre Olúmọ̀mí ọmọ eré lábà. Wọ́n lọ́mọ arọ́lú ni ó nílé bàbá tóbi ọlọ́mọ gangan, ọmọ ọkọ̀ ìsà, ará orí ìkọ́lé, ńlẹ́ ò jàre ọmọ orí ọ̀rọ̀ta, ará Ìlẹ́gùdù, àyàbò èrò. Wọ́n lọ́mọ ọba nírí òye ní ó, Ìtàkẹ́ ọ̀la, ọmọ ọba tí ń fa sáàmù tí. Abẹ́fẹ́, àṣẹlẹ̀ bàbá ilẹ̀ tí fẹsẹ̀ sáwọ́ sí mẹ́rin. Ọkọ̀ Benuwet, ọ̀rọ̀ yìí ṣẹ̀ṣẹ̀ yé mi ni. Abálájọ tó fi fowó ṣàánú Justice Ayọ̀túndé òní mọ̀ṣì. Abẹ́fẹ́, long life and prosperity ni fún ọ.